tuhu aju daju opa ni fun Allah subhanahu wa ta'ala oba ti o tun yonda fun emi ati yin lati tun pade ni oni ojo alaruba ti si ogbon ojo ninu osu kesan osu ramadan awale sin islam ti ramadan na sin di ogbon leni pelu anu olohun adupe fọlọhun oba to tun ko gbon tun de ba wa laye ninu ramadan ta tun oba latare leyi abe olohun fun gbogbo awon iya wa ni muslimi patapata ti won ti je pe olohun olohun ba wa saforiji fun gbogbo aye o to kun won wa amen olohun ba wa fese won rinle olohun ba wa saforiji fun olohun ba ni fese won rinle amen olohun ko ja tu wa ti ati wa na ko sun won amen leyin leyi ati nso fun ra wa lati bi ose bi melo seyin nipa orite ona atayi leyin to je ti orite awa jama muslimi lu saki nipa pe a nfa ikun lowo fun oro orite na lati je koko yanju lekan na nipa mimo gbagede yika eleyi ti a nbere blocks lowo awon eyan wa adupe o awon ti won ti se tori pe a fe ko dota le laarin elesin sesin ati ran to to fe gbe church sinu le ni to ka je won mo gbo kale o sanu wa o se je niyan bakan na ni pe eni o ba ni yoyo abe ni o ni cement abowo ni woni to fe fun won nibe olohun ko mo je ki ija o sele laarin wa amen ti gugu ani la jo ngbe ta ba si tin gbe ngbe si aya lafia sheria islam ni amo gugu tira wa wa alehi gugu eyan mo ya wa ti a tun re tin e dekun mo gbagbe e tete je aro tike tike ka salamu si won nbe pelu on tolohun ba fa wa lagbara olohun awon tin be nbe ati gugu aye o to ku muslimi wa lapapo ba so lekan olohun ba foriji won lekan si amen eni je ba tun fa fe da seto wa yi ni ti o tun fi mo tesu aye ba ti mo pe ke se pe eto ti mo wa ninu awe lasan nikan ni itun mo ntesiwaju nigba ti ramadan ba lo tana ka mo gbagbe account number ta mo npo funra wa lati gbadegba ohun na ni 00 05 10 3179 00 05 10 3179 Alihuda Islamic Development Foundation Ija East Bank account wa lati gboyin awati abani mo ne abaki yesi abibere ta fe fun wa ka lo sinu number wa eleyi ti a ti mo ti a mo so fun ra wa yen 08187996189 oni number wa ti a mo pe si yen olohun ko sanu wa so leyin wa gba na eni ti olohun tun lo sababi lati tun se eto teni ni gbe tan awon na ni olootu ati oludari Aliamane Travels and Tours ni aji ati Umura Services àwọn náà ni wọn se olóòtú ètò yìí àbí àwọn náà wọn se ètò ní gbé tán pé àforíjì kọlọ́nkọ́ bá ní fi ṣe fún bàbá wa Salaudeen Adigun Olabiyi tí wọn ti fìgbà kan jẹ baálẹ̀ ìsẹmi of Oke Oland àti madam Amina Abike Abdulsalam antara eléyìí náà àti n sọ pé gbogbo àwọn òkú wa ní mùsùlùmí sẹ ọlọ́run bá ní ṣàforíjì fún wọn. lẹ́yìn eléyìí ní àná tí a bá ń bá wa lọ a sọ fún wa pé ahada eduna ohun ni akori oro wa lana ṣugbọn pẹlu ogun olohun ile ni o mo je episode elekeji ti o mo je part 2 re ahada eduna ohun naa tun ni teni naa tun je ṣugbọn ka to wonu oro wa ni rabaji gan ustaz ta ba ri enikan lawujọ wa oni ni ramadan di ogbon ọpẹ ni fun olohun o alhamdulillah ọpẹ ni fun olohun ba aliki ola awọn ti won ti ku olohun ba foriji won o olohun lanfani ati gborohun ta n wi mo won satunse ni o wọn ò ní ṣàtúnṣe ni àwọn láǹfààní àti gbọmọ awárẹ nìkan ó ní ẹrọṣù ṣòlùtọ́ nìkan sọ̀rọ̀ ṣòlùtọ́ nìkan sọ̀rọ̀ kò tí ẹ̀ sí ntọ́kàn pẹ̀lú ohun tẹ̀ wọ́n yẹn lónìí ní tí ramadan ń di ọgbọ̀n yìí níṣẹ́ ló ń wò kí ọdún mọ́lẹ̀ tó ohun tó wọn mọ̀ sọdún lọ́ọ́ yanturu kí lámọ̀rin ta lè ṣùgbọ́n tiru bẹẹ bá ń bẹ ìbáka wa sọ dájọ ẹsìn lórí bẹẹ ni tọpẹ àwọn yẹn bá ń bẹ bẹẹ o ṣùgbọn mi ò rò pé àbí ṣe ń bẹ. wọn ni ń bẹ o. tí wọn fẹ sọdún alakọkọ ni pé irú ẹni bẹẹ ọsẹ sí allahu subhanahu wa ta'ala ọtakú alukur'an ọtakú sunna nabi hadisa nabi awẹ méjèèjì tá a sì lè pé ó ṣàyè nígbàgbọ́ nínú apá kan tira aya alukur'an ni ọlọrun ẹlẹdà wa sọ fún wa torúkọ anabi sọ pé ọlọrun fún mi ní alukur'an àti mọrẹ ni kejì rẹ mọrẹ ni kejì yìí alukur'an lakọkọ sọ fún wa pé famanṣẹ idaminkumu saharo faliyasumuhu níparí rẹ ó ní wọlé tukimelo lẹ ẹdá
wal tukabiru Allah ala ma hadakum. Aya ile itijue baola si mu awe faman shahida minkum shaharo wal tukimilu l'idda. Anabi sofu wapwe ashaharu akadha usma moje 29 asima moje 30 ala kokobe ni wal tukimilu al'idda ayyamam ma'dudat. Anabi wanye jue ni fosi wewe fun wapwe sumu liruhiyatihi wa aftiru liruhiyatihi ebele awe pelu riri osun abe gbo kun ori etunu pelu riri osun anabi wa olon ko ba si kiat gefan nabi anabi to ade kale pe tori pa olon bolon si titu aye olon oba ti je oye mi pe nigba mi nbe to je pe osun le ti le pelu ke mori fa ingumma alaykum fakmilu idda nibo mi oni faqdiru la eh imo kan lo ni ni kini kan ni koro kan pe o ti le eyin le yari e ri pe yo pada han ah anibi nti kurukuru ba ti boju ojo ko san Allah nfe ke fi kekun niyan e ka osun te mba baba ya shaban ko je 30 to ba je pe nu ramadan na le ba wa te wa ti di 29 o tun mo ko 29 ni pile so diye oru 29 mo wa osun te ba ti wa ri kurukuru boju ojo e wa e ri on e to sin ojo ti nbo yen na e tun sin ojo kan mo ko je ko ni ojo kini ko ni ojo gbon te ba se be ni olalaafia te ba wa ni imo kan lohun ni anibi na lo ni awa mo ti mo fi ni eniyan taku alquran ti en ba ku ile idanu to ni mo kan abi nso aso le kan olorun oba ni afatu minuna bi badil kitab nje e mo ni gbagbo nu apa kan tira wa takfuruna bi ba'd se kwalo ni unta ni ba mu wa fun yetele e mo wa si ai ni gbagbo ninu okan o le ku awon kifiri won gbe wa al ibra bi umumi lafzi la bi khususi sabab o ti ye wona tori pa afa ni no fe mo lo alquran ni ilo bere tori un to ba ti da loran olorun wa ni en to ba wa se be mo fi ni ah in ro pe ni kembe ti o fe de ni tiju Allah len ti ban se be ogba alquran gbo lapa kan ota papa kan mi ogba disa nabi ke gbo ota ko mi e ba nabi na lo ni ewa ogbo mo yo tele mo Allah ni en to ba se be famaja sa'u man yaf'alu dhalika minkum en yo ti man se be ninu yin ninu yin o ninu yin Allah oba ni esan re kini o je san re e mo da fun ra yin ejinda illa khisyum fil ayati dunya Allah ni aso de ni tiju to ba ji alase yo pase asero ni mule to ba pati oja oja ro ni se kini koni ta to ba pero jo pe bayi o sele koni se kini Allahu akbar Allah oba ni e to wa tele atoro e fe ni kekan wa o ti en ba dun mo lori be pe rogbodiyan ni wa yawmal qiyama yuraduna ila asadil azab wa ma Allahu bighafilin amma ta'malun lo je pe atemi ati wo ja payo Allahun oba wa Allah ni itijo mo je kini na mo je ti won kawale mo ko alquran ta disi jorin ni anabi wa ni olohun sajulo fun mi pelu awon nkan marun anabi wa ka gbogbo orile emi le kirun nbe yato sa awon ti mo so fun ke mo kirun nbe ti ara yin ba doti te ro mi e le fi ye pese tayamum te fi gbe idoti ko lara anabi wa ni koda ninu nto olohun ti kokale se ko aya alquran ohun ti ni kataba Allahu al-aghlibanna anna wa rusuli benani eleyi na hadisi na se kini ni lo ntufun wa anabi wa ni ti mo ba so ke bayi ni esesin bayi ni ebere awe bayi ni epari re eni yohu to ba ni be ko ohun je bakan oni waju ilati dhallat olohun oni olohun ti gbe iyepere kale padded packed o tiye already prepared ti iyepere wasigaru bayi kun ton to bi to ati ko olohun o ri disu yan si size re ni mo fini yo pase koni se kini yo pati oja koni se kini koni ta ah toro e fe ni kankan gbo o to n gbo wa olohun anabi ni olohun oba ti gbe kale ete abuku ati iyepere eni nla yo de ni kekere latara oro olohun mo se be fun gbogbo yin baba wa o ati gbogbo awa na o oni tani o wa talele yin be fun alamani khalafa amuri alamani khalafa amuri lori gbogbo en to ba tako asemi anabi asere sini sumu liruyatihi wa aftiru liruyatihi fa in gumma alaykum fakmilu al'idda otuma ko te ma fe aponle yo duro nibi tanabi duro nibi duro o fe pate o fe ta o fe soro ko se gbugbo awon alase wa olodun jase won mo mule o ta ba ti wa pada sodo tira yin baba wa alila yahuja te se o kin gba mi awon baba wa won mo pe radina bi ahiril alamin muhammada iko awa yonu o pelu en to lore junu gbogbo e dapata ko hun la mo tele won wa gboro kin wa won laqad jahadu ah oni awon yen gbiyanju lati pa na sunna lati pa na imole anabi won ta nabi ni ese won gbogun ti awa ni ah
kula maji adi kale gebe la kodi ja adu kula maji adi bogbo ni wonse kodi ko sa zikelo veu ko ko se sunne wonza ko o gbogun chini ah o wa ni tabalahu se no ko kin taba to ba sa gboye tabati yada o tabalahu ah awo ni se ko omo se fun won olorun mo ni jo baje fun won o ti ye mi so ni o tabalahu omo ti fe ba morin fun won en ti man gbianju lati gbogun ti ilana nabi ko nitori pe won fe se yan o litifainu rile huda mutasaidi saada yasadu o ti ye mutasaidi oni won gbianju yen lati se kini lati pa na one mu anabi al mutasaidi imola nabi ti se kini tin goke adua ti won se lana won gbogun ti funra won pe olorun ko pa ni adebore ani ki suna anabi ko goke ani ki bidia ko wole lo ko wole sinsin ni pari re o wa ni ah oni litifa'i nurul huda mutasahhid wa qulna wa qad simna barku tawakkudi radina bi khairil halamin muhammadi muhammad woni rasulan tojo jisi olon wa indillahi narghabu lil ajri odolon la wan wesan itemi nse ye ituwa nansi bere lo warare seyin kun le pe wo lo so lokore ti ni eyin le se eyin le pase se na ni abi pe un ta nabi ni kase so isi si un te bere ni olon ba ni se ko wa ni esan lori amen olon ko si oro na ni agbo yi fe ni kokan wa to hada aiduna le ti ayin ju bo latana mo la to fe ki e ba ni tesi waju ni bere pe eko ti nbe nbi irin jade lo se idi نعم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وصحبه ومن والاه على كوكو تري بافيك باكو والي دا دا تري عوان يبون بين لي تافي فانو ينيا ونا يني بي نعوان يكو تري بي اسلام بكبون كوا يكوني اللي كوني مسلمي بودو جي وتي اللي كوني كيني مسلمي بودو جي اسلام تو هكو ينكولي جوادي كي بابا ني بابا جي بابا مو بابا سيغمسي يكوني اوا غاي ابدو وغاي ديد وتي we iri enike oni jo lori pipe be o ba je muslimi a ri pa won ojo to olon alaysa minkum rajulu rashid nam latan tori be lil eid aw lil eidain adabun odun ta nse nu islam ola won eko wo so re ati so die nbe eko rin re ba o la se mo lo ati so die nbe o wa ku pe nibi ta ti gbe loni ni un ta fo lana ohun e ni pe lojo odun tunu awe enikan yi gba awe o alikani ojo otun idul fitr odun itunu o tun mo pe obodo di enu nibi ala akli wa shurbi koda wa jima tori pe ni ka ko mi la ni pe afa won leyan obodo yawo yen jo odun a esa si mojumo olohun fa albaraka si ile fi jo mo wura nte man lo idi o ga ko mo ara irin pe to pe lati ko i sokuso ni o pe ba yojo odun aye dodo yawo ene ni ka pe to beere be so latan tori be ni pe ninu sunna ni pe ayya akula qabla al-khuruj adun tunu awe la nso ke so dun ile ya yi ta fe se lola yi se ko ti su lola a mo jeun ka to lo ni ki lo si ye ka koko je ninu sunna nabi ge bo se nile ninu hadisi imam ahmad musnad wa atiti afawa al-bukhari woni annabi wa salawatu rabbi wa salamu alayhi ninu hadisi afawa anas bin malik radiyallahu anhu woni era nabi kana la yaghdu yawm al-fitr anabi ti jeun loju aro ojo odun to wa ke a fe je nkan ti nkan wonu wa ohun ti oko je ti wa ko to je anything atta yaqula tamrat ti ti o fi je awon eso labidun ti o ba wa je wa yaquluhunna witran yo je ni odd number ima an yakuna thalatha wa yaqo je meta abi ko je marun abi ko je meje abi ko je mesan abi ko je mokala abi ko je me meta lani abi ko je medogun so be o tun mo ko to wa ko nlo oboro ri pe dabi n to fe je sunna ni o a so to ba je nkan mi o lese o sugbon ka mo to ba ko sunna yen e ri pe n ta wa mo so sunna lele ita gbe kale yi ta ti ri se dabi n to ka nebi n te ba tun awon ke ni jo odun won te ba je meje dabi nu ajuwa anebi ni awon esu asasi oni rin o iwo ke oni rin o awon afa ni ke se pe ajuwa ni kan rin awon afa tun won ni koda ko je pe dabi nu ordinary dabi nu na pe albaraka yen nbe lara re aye ko to ba je awo ko won e fe je kan so fe je gbarade to fe jinjeje kuje o le je meje e pa ni o le je meta
o le je meje o le je mesan salawatu rabbi wa salamu alayhi eleyi be elekeji ohun e ni pa ni ohun ti fi ndaju ohun e ni pe keyan jade ma si yan la raqiban ko je pe eyan rin lo si edini pelu ese eyan gun j40 foot o ti ye foot wajin so ohun le yan gun won ni illa min udhrin ka ajizin wa bu'din aya fi to ba je pe awujare kan be excuse kan be fun wa ti o le je asikini karin bo se je pe kun ni ndopolopo la mu ni san ti gbaroko bo ton ba ti rin die su su e bayi hin mo mi hele hele ni won si ni morin pupo mo anebi o pe opara re o tori nu tesin wa da bobo iru re gun kankan abi one ji to po jiji one to pe o le mo fe barun abati seri sile gan oju o ti fe mo pori seri ani o le se kini o le gun kan nbo lati rele yi afa wa ali radiyallahu anhu omo abi talib awon won ni min sunna ninu ilani annabi ta ti o ye ka mo ka kun ohun ni pe an ya kharuja ila al eid mashiyan ka jade lo si eid leni ti o se kini ti o rin hadith ele imam tirmizi gbe jade won si ni hasanun won hadith to se kini hadith to da ele keta adhhabu min tariq wa ruju' min tariqin on eta baba lo ka mo ba ona yen seri ninu sunna ni oneta ba se kini ta ba gba lo ka mo ba be seri lai je pa ndoje nta je ngbesi yo je pe tasannunan o ti au iqtida'an bir rasul sallallahu alaihi wasallam ni pa fi ntela nabi la fi sebe to pa fa wa jabir ibn abdullah radiyallahu anhuma awon e so fun wa pe anabi mo se kana anabi gbogbo gba ta nabi gba odun kana nabi sallallahu alaihi wasallam ki anabi wa yakia tolon ko mo ba idha kana yawm eidin nigba yo to ba jojo odun odun tunu awe ni abi odun ileya oni halafa tariqo khalafa tariqo ya to ba bone kan lo ona mi ni o se kini no ba se ko da fa wa inu riwayati al ismaili oni kana idha kharaja ila al eid raja min ghairi tariq alladhi dha'aba fi ona to ba ba lo ko ni mo se kini ni mo ba pada awani awon eko wa nbe ti o je ka mo ise wo lo eko dun o se lawujo wa koda islam ta nse yi ise wo le ko se la renti ese muslimi to fe mo threatening muslimi abi to fe mo goju kere muslimi ba o le se pe ni iri ni si yin se lojo yin o se pe sinu esin to je pe irin gangan yo wa inviting yo wa kini yo wa pe eyan mora yo eh yo wa attractive yo si tun wa pe mo se karamba ni si wa o mo foju kere wa o en ti o to ni ne ko mo de ne de ni o yo to so be apo gbogbo a de be koda oro yi po bi o fe to ogun sugba fa wa bi mo so lani afa wa qadi abdul wahhab to je agba fa ninu madhabi malikiya to ma tin da ko ma ninu malikiya ko la len to ni tira tira al mauna gbo to ban claim malikiya ni o to ba ni se malikiya wa ni woyi so afa wa yi won ku awon oro wa ni pa nfa ni tin be nbe la fi ni toro ba nsele ba ya disi kan lari egbe kawon afọ mo ba yin wo ni ke soju ti talo bo wo nbe la mo fi wo ta fi ma mu un ti o desin jadaru jade nbe awon afa atana awon alaseku wa awon ta gbesuku latodo won ti won se ku wa ba won se tori pe won lo mo ni ba pele baba ile ko sa soda ipele baba re ni o omo to ba ba apoti igbo apoti oti to ba nle baba re se bene ni o se abo ba apoti aso ogun lodo baba re se omo san pe ko won fe sa soda airo all of that sorire o jaro re lo fi wa je pa awon sahaba ridwanullahi alaihim awon ahimma al arba wa fuqaha al madina ati gbo awon afa be koda awon ti lu wa ni lu ta nbe yi lu saki ati lu ti ene to ti ngbo wa ti won e mo pe ah ah baba bayi awon yirin dada sugbon o eyan ni mo si ko mo ku sibi kan o to pe so mo pe mo ndagba si ni lani anile ti mo abe ko ni ninu ilu ta nbe yi ngba awon ko bere tafsiri amo gbo tan pe sabura ni won fi se tafsiri so mo ba lo sabura awon to ko bere pa lo qurani oni ti ati won ri koda ilu ilorin to mo pe ni ilu alu afa ayeye ilu kan o ke gbogbo bi pa awon so gbo aye da afa ah ah e ja se pele pele aso bi ayeye mo jo gbe wa lo so ti ye so koda ilu ilorin ilu albarka ilu saki ilu albarka so ebi afa alimi lori pe ohun ni tafsiri jalale ni jusiu tawon yoku o se kini ti won ni koda titi eni o tun complete loda afa gbogbo won inju we fun wa pe imo n se kini ndagba si imo yen ti nbe nle tele sugbon airi tiraka aba irowo ti won fira nigba na abi won ti era won ore ni ti oko won olon ko si dara fa won afa ti won ti tule esin ti gbogbo wa na fi n soro loni
to so kin gba kan ko mo ke to ba soro yo ku ni ko da ti ara gba to so fun wa be yo ke nsoro ba ni ya o ri tin lenu o ke ku mo ni baba awa ti se bismillah alladhi la yadurru ma ismihi shay'un fil ardi wala fis samaa wa huwa samiul alim to ko ni le ba se nkan e ri pa ni ku ta ba si ku akoko seyidi e si fe ni record buruku ile yo ko di o nden ko ma so pe eh anabi musa idan olohun fun ara po mo qur'an lele yen ko idan olohun fun anabi musa gba to pa won nden ni won jo si olohun fun anabi musa ni idan hunaka farqun bayna al mu'jiza wasihr aha latan tori bayi afa yi wa ko gba won anfani tin benbe jade oro ni ko mo ko mo ro wa won ni anfani ta anabi mo fi lo be ti to ba gbon kan lo ti o gbon mi seri won ala kokko ni pe li yashadu lahu tariqan wasukanuha min aljinn wal ins ona ni pe oju ona ti en ba balo ni se mo pe gbogbo nkan ta ro pe yo soro lal kiyama atelewo yo soro ese yo soro awu ara yo soro kosi lahun leja gbe dal kiyama be ne ni baba ti o ba ti mo gbe oni yauma izin to hadisu abaraha ile ile mo give information ni pa bi anna rabbaka aw halaha so latan tori be won ni ki ile ona ta nabi ba lo ile be oni abalo atoni abaseri ati awon tin gbe be kun le mo bi a witness pe lo to anabi lo si eid antum shuhada ullah fil ard ko le je kini ye pele atawon eda olohun oba ninu eyan ataljan nu pe a anabi lo si eid bo je je pe olohun ti ri tele won la kokole leyi won na to ni ise ipo olohun re dakun olohun to ti bo fojo kekun bayi jade ki ile ati gbogbo ara adugbo one to gba lo to gba seri lalejanu ati leyan kun le jeri re pe eru olohun leleyi to ba lohun fe sise pe ohun fe joko ti aso ti nbe lohun re looto to ba ran yo pawo sugbon olohun ni pe ko wo ma yan lowo allahumma la mani aliman a'tait wa la mu'tiya lima manat wa la yanfa'u zal jad minka al jad alqada fa kanaza yadrasa gbogbo nkan lu ku be ele keji woni anabi mo fe ki ola sa mo pe keyin ori eni pe oko jaladugbo wa lápẹẹrẹ nísìn ọ̀nà táwọn èèyàn bá gbà mọ́ sọ̀rọ̀ pé látà nítorí pọ́n ní ọ̀dà àbùkù ní fáwọn ará àdúgbò ni ẹ jáwó gbà kan búrẹ́dì kan bẹ́ẹ̀ wọ́n pé búrẹ́dì ọ̀yọ́ nígbà tí ọkọ̀ saki wọ́n gbọ́ ní ọ̀yọ́ gbẹ̀rẹ̀ mọ́ béèrè rẹ̀ abẹ́ẹ̀kọ́ ni nígbà wọn gba òtú wọn ó béèrè rẹ̀ kámọ́ bínú nígbà tó ti di pé ọ̀nà ẹ̀mí tún sí báyìí kíní kan ó kókú tàbá àwọn ọjà yẹn kọ̀ọ̀kan ó túmọ̀ pé ìkọjá pé àwọn yẹn ti ń kọjá ń bì kankan yóò kóyìn bá ara adugbo adugbo ta nabi tu koja ene koko ima pe anabi koja lodo wa bi wa muslimi ne ban lo ito koja me pe awon muslimi da koja lodo wa latari pa koja be albarka ba kene ni pe oorun se pa ido ti lo a fi parfum awo okunrin a ko parfum sara awa okunrin so woni oorun yen kawon yen o le mo gbo raiha almisk min tariq alladhi yamurru biha wa anabi mo se be pe tori pe o mo ke misk anabi fene turare huni hubbi ba ilayya min dunyakum thalath e tori akoko na ele ile ile keji ile keta li izhari sa'air alislam fi ima wal izhari dhikrillah bi gba one kan lo gba one mi seri lati fi le propagate lati fi le display lati le make known awon ami esin igbe irin lo idi wa pa nlo ni awo so kenke asikini so ntumo pe an babara esin o si ni wa man yu'azzim sa'air allah fa inna ha min taqwa al qulub lo fi je pa so fun zakatul fitr te nko kan mo fi owo yo yen so pe pa en ru zakatul fitr bayi te en ru le ri pe n gbe lo edi mayin kekekeke awon yin won e won rest e ko awon mo yin e n se kini e n babara ami esin ina lohun na ke se bo nkele ni zakatul fitr edi sa ko bobi na esin na lohun na so be ni lo idi wa na ni lo bibo wa ni ati igboruko olohun tobi adugbo kan gbo ngba te nlo pelu daruko olohun adugbo mi na tun se kini o tun gbo ohun awon kan lo gbo ngba ti won lo ta won to gba be o to gbo ohun mi ah pe ah e ta won eleyi ohun ti lawaye to gbo kejele lo bayi la won eleyi tun wi yo awon si age orisirisi ta mo ta man lo seyid to ba gbo ta won kan pe allah akbar allah akbar la ilaha ta won wi meji awon mi allah akbar allah akbar allah akbar walillahi alhamdu o so pe ah o to li ta won ke wi lo gbugbu e na ni se kini to ba sunemu ni nbele to ba sunemu eleyi ni eleketa elekeri li yaghiz al munafiqina aw al yahud wan nasara sawa kwe olon tini gbogbo nte mban se wala yutihuna mauti han yaghiz al kufar illa kutiba lahum bi amalun salih se be ni laya yen ehe aya al qur'an ni pe te ba tin gbegbe se sin awon toto to je pe se dada ko si inu omo bi ota esin
enti o fe kese sin tin fara ni inu omo bi a le pin kwa suratu muhammad muhammad fati ko yen oni li yaqizu bihim al-kuffara وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما بتاع سن لوجي او الي بي بي كا ونو لو اه بي يو يان غبا مي بي يو يو سيرو با وون او تايسن الي بي الي كارون وان لي يرحبهم ارهاب الي ني بي وي دي كان بي كيسي تيروريزم ني وي تومو الي سو دي ko isu ninje bene te ngba won fe dan kenu mo kwa won kenu ko terrorism bi as if pe ko ti e si word yen nu sharia islam tele ngba tolo ni e mura kale oni le turibu bihi aduwakum wa aduwallahi wa aduwakum ngba te wan ja ese tin lo practice on ko en to ba ni to lo won de ne dio tori o ngba to ngbe weti to si ri bi gere se ri o ko he se ni daro pe ka pada setu jayi o da orile de ko kan na ti won lo ran ken ogun ti won recruit the soldier lai ti rogun ki won se won mura kale lati fun against the external aggression o le to le wa ko won leru ninu ilu won abi nu ile won ko da lekun ta nse sile ki la nse a pe onirin la fe se be ni so on wa ni lilo aid wa yen bi kathra ta ba po ta nda lo ba ni bi na se mo lo atawon sahaba re won ni yo je ki eru o ba nti ba pe awon musumi o je nkan en ti o to ni na ti ndene deni anton le po ninu ilu won le lolowo eyin olowo ne egun eju erin pe asalaji lagbaja ni asim muslimi ni tori pe o ko o jo ko muslimi tele ike bode e kunle kini ke won mo wo mo muslimi na lobi sade ni won pe o eh wo don pe ni kini ke bobo kini ke ni won pe o won wa ri won e to dress up bi muslimi to nlo pe ah to ta wa won o pe ta ba fe gbogun ti muslimi ati fele ni e ko nka pe iye wa ni won pe to aso hun ni o si ni ara wa nu won fini ko da fa wa ibnu betol omo akin ke se batolu ba se je ko oni ko da won ni ah awon fe gbowo ile soke nu awon odita nabi fi mo se be ele kefa ohun na ni pe anabi mo fe pe ki koja yen lo ne ta ba lo ne ta ba bo yo gbe dun ko ero ra ku odun o te jo kira yen eni to je pe irunun be lara re te ba ti ki to turaka ere ri se ohun ere ri anabi fe fi idunu ko sinu awon to koja ladugbo won lo atawon ti ogba dugbo won seri ti o si bi albarka latari ko won te ri anabi ruyatu rasul sallallahu alaihi wasallam nibi kari anabi ore meme nibi kara won afaisi ne kari muslimi egbe ara wa se kwa nibi te ne ti lodo lugbagbo ododo ti te mo fun salamu ka te mo ni fi ara yin ire eri si ra yin wo to ro se sara sodako ke sara ko te ha ko odun o to re rin o si ro wo se sara njo odun won ko sara fun pe won ni ode erin po sonu o so n to keju ko kale ngba ti won kini bayi o wo re erin se oni o ba re erin o ti se sara fun oyo ko ninu keju ko won ni ta nibi fi se be ni bakan na wal intifa bi fi qada'i awahijin ati lati le jawon yon safari ko bi abukata won ta won en ba nlo are nikan asi ni lowo ale bol ale fo bol lowo abi ara fa to nen lo si id afa da kan du mo fe bere nkan kan ni idaju esin won mo yara lati jo anabi anabi tan ni ba ri nkan ti oda anabi o correct re wa ta'limi wal iktida ati lati ko si re wal istirshad ati lati bere o nen to o ne ba o la si nkan bai bai la o si nkan bai awi sadaqa abi sara awi salam mo ti ko npo ati salamu si re ni eleke faniye elekeje ohun na li yazura aqariba aw li yasila rahima lati le fisiti awon to sumo wa en ko awon tanjo nbe ladugbo so ngba ta ban lo si id e jade o ti yo assalamu alaikum aku odun o kini kan o e to fi kirikila aro to le mojo titi ba id o le gbe si pe ngba to ba tete we o wara mo rin le won ko ke ko kan ngba to ba ti ko le won ja anu ke eyin ti mura awon ti mura ko ran lo ne mo ni kin kin papo won ata ne ba nlo be lati le be awon alabagbe re awon ebi re ati lati le debi po anabi mo fi se be a je pe odun to wa yi lati le do awon eyan nu lati le debi po ka fun salamu ka fun oyaya ka fun oka bakana li tahfif as-sihab e ja wo safety koda awon security wa ta wa ba ti leko awon gan won free lakoko odun wahala ajaga oni be lorun won won ni den to ta won ni kirun to je muslimi a si ro won àwọn tó bá tiẹ̀ tí àwọn ọ̀jẹ́ mùsùlùmí ẹ pa wọn sójú ọ̀nà àwọn tó bá jẹ́ mùsùlùmí ẹjọ́ wọn lọ sí kínní wọn lọ kírun wọn náà wọn torí pé báyọ̀ tó fẹ́ wọn gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ kọ ọdún ẹyọlẹ̀ wọn wà nílò kírun ó pè tí wọn ló ń ṣe jẹ́ kí àwọn tí ọ̀jẹ́ mùsùlùmí ó ṣe torí pé wọn lọ gbaṣẹ́ ìjọba njẹ́ àwọn náà bá ń sọdún tí wọn bá yẹ̀ wọn náà ìlú lọ ń sáàfù kèé ṣe ìbádà tí wọn ni wọn náà ń ṣe kínní
lo nse awa ta ja gbo fin ro ta be serif guard ni kini ke guard ni e ja was ka strategize ka le je kun kaluku ko practice si esin re ni bo se to won ni anabi tun mo lo be lati mo lati avoid congestion oju ona pe oko ke so lura won won gba omo kan won ke ja na sallallahu alaihi wasallam won sunne to ti wa nle ti pe ti pe so pe ona to ba ba lo se ko to ke bi ti gbogbo yin na ba lo le fe ba seri e ti po wa mu sugbon wo ba bi lo ta wo ke e ja to lo gba korokoro bayi number eni ti o gba be yen ti wa reduced ko da afawa abu hamid al ghazali ati afawa al muhib at tabari gege bi hadisi ti afawa abdullah ibn umar gba wa no sunan bay aki tani mo kaile yen awon ni a lita afifu sihami in be ninu di pataki ta nabi mo fi ya pa ojo ni to ba bone ke lo ti o bone mi seri Kode jawo to ba ko na yo kene ni Olorun tin ni ka ni oni oloko pe ji Olorun je won pari e to ba gba e gbe otun lo te ba nbo keep ordinary ni ogba o mo ko tori ko je odun la wa lawlessness islam o fe egbe to ba ba lo to pe one to ye ko gba right gba be lo to ba nbo wa gba egbe keji won ti mo pe njori odun le wa lawlessness ai mo fi se e wa ko olopa kan boro mu wa se oju yin fo ni ero dun soju ti ene fo pe won ti se pe keep right keep left inu sunna nabi sallallahu rabbi wa salamu alayhi alaykasan sallallahu alayhi wa sallam un li anna al malaikata takifu fi turuqat turuqa malaika se ko dina akoka ko fun jade malaika na mo du awon ton ti so pe a atajalu fi yama yusidu fi wa yasku dima olohun ko ye jade wa woran ke se gbogbo won ni o ja pa yen ke se gbogbo won ni oni gboran mo lawon eru kan to je pe awon ile omo se temi e wa lo woran etuyaya e mo wa lo sadua fun won e wa lo gbo mo se n gbe mi olohun oba tobi won la malaika o fun soju gbo won o ni ri won o so pa wa a ni se kini a le ri won won ni anabi o wa fe ka won malaika ni na awon ti n be ni egbe ona ibi kan ka won ta dugbo mi na ta won tu duro si bo mi na ka won ni ori won na bi eyin atalejonu bi won se ri ni pari ati gbigi ba o ni gi yo se ni ku kini gi ta gbin ati gbawe folohun ati logi ori re kale ati sawon nafila folohun oba ati sadua ati se sara ti ramadan wa ba ja tewo gba tori re yan kale ise re lo gbodo tele o lo fi je pe allahu akbar ninu awon ta boro mo fi won a ri pe igi ati gbigi bayi koda awon mi o pe ninu waka won pe olohun oni oni aye ati ye oni osaba ati saba won pe bi o se wa domo odowo re bawo la we wo se domo ati ye kale bayi ati gbawe ati yo sakatul fitri wa ati se sara ati jin loru sugbon bawo ni o se ni dobu odowo olohun oba rabbana taqabbal minna innaka anta samiul alim kila wani o wa se a ri pade to ye kale yo mo sabale yo mo guide e koni fe o baje won de ti won e gbigi o wa apo o fi di ki eran ko awon ewure kon mo se kini kon mo ti je bo ba se fe ka pato re o ya to fe ki o lo wa waru ke fi le ri ka o sun ke mo olorun be ne wa lawe wa kila so mo olorun tojo o ba ro mo igita gbin awon lo bomi won abe ko ni ko da tun lo bu awon gbe boto pe manua a fi si ko le se kini ko le se jomjom bawo la we wo se jomjom ti oni ku dodun ti nbo to ri re omo benle ti omo be lo gbere ohun ni pe awon na wafil ba se nkirun ran yen ani ne fila saju re ani leyin re be ni awon awe na wafil nbe leyin awe ramadan katara lo sibe ba fa wa se gbe wa ti oni gba wa lasko wa in tabghi asna sawmi naflan tazumuhu wa in tabghi asna sawmi naflan tazumuhu fayauma wa yauma sawmu daud fa kisit arki mona agbira wa ni kiakia kaman kaman on to ba nfe on to ga ninu awon sesin leyin awe oran yan won e fe deni giga o fe deni ipo oni a naflan to fe tara nafila den olusumo lohun oba awe wo lohun ogba naflan tazumuhu oni a fayauma wa yauma sawmu daud fa kisit anabi awe ti fi lore ju sawmu daud kana yasumu yauma wa yuftiru yawma ehun to gbe wa niyan pe to ba ti ko pe leyan awe ara re gba ogbogun ojo lera lera na pe bi ki amo ti je enu mi o ti ja to ba gba lojo kan simi lojo kan to ba gba lojo kan simi lojo kan eleyi ninu sunna ta mo fi bomi won ori re awe leleyi nam wa min kulli shahri sumu salasata bidihi wa yawmu khamisin summa lisnayn fa amid wa min kulli shahri ni gbogbo sosun sum salasata bidihi ayamul bid tanabi so fun abu urera jabir ibn abdullah pe to fi ko laye mo gbiri pon gba we meta meta gbogbo osun ojo ketala ojo kerinla ati ojo kedogun osun ta nfo su pa
ka mo gba anebi ni eleyi ore ni ohun ni won to ka fun yi to ba le gba ojo kan ko simi lojo kan wa yaum khamisin wa yaum khamisin summa lisnayn fa'amid wa yaum sinisin summa lisnayn fa'amid awe ojo al khamis ati ojo al ithnain monday thursday ta nabi so awon odi marun nibo mi o so merin ti mo fi gba won mo ko se ru loke olodum mo saforiji fun gbogbo eru ta we ba membe mo je ofu oru mo gba awon ile ne ta we ramadan ba se kini to ba lo tan o nbo mi won ori ire to won kale to lo kale nu ramadan niyan wa muttabi un sha'ru sawmihi sawman bi sittatin wa muttabi un sha'ru sawmihi sawman bi sittatin نعم يجسنت من جامي ومبدد ومتبع شعر صومي صوما بستاتين اتي اولوفي تلي اوسن تا فا باري لوني تو فاوي مفا تلي حديث النبي ني اني يو حديث جابر اني يو تو با باري رمضان تو وا في مفا تلي النبي ني وان كو فون بي بو في غوغو دي اودون كان باوي ina ni sallallahu alaihi wasallam ah ni se mo se calculation re awe ko ki o dijo mewa mewa ko da ka gba 2930 olohun o fi ka 300 fun wa manja abi asanatin ben ojo mefa ni another 6360 days so akwin bi todo yin ni 300 kini ka days make one day eh lodo what yi tan ka lodo nabi yen o bo lohun o si ko fun wa ni won yujza zannata min jami'in o ya ka tun yen lo bayen to pe ba se pari ba ya so dun tan ba se so dun lo la alamisi yi qata ku sunna ko bere ni jo juma pelu saturday tele ra won be tori pa won eleyi nidi e to de te won no ra won afani kawo tufatu al awadhi lori hadisi pe la tasumu yawm juma illa anta sum qabla aw ba'da tabi to pe la tasumu yawm sabti illa fi mafturud alaykum ala yewa lori e o sugo to ba je pe wo ho di pe wo sa ni gba na ni ko si problem wo na fun ka ko fi sa won ojo mi ni won fi ni min jami in en to ba ko po to gba mutata tele ra won wo mubaddidi o ko wo sun kan wo mushattiti en to ba fun ka to gba yo kan loni ogba lola o sari po gba ni osun shawel tori gbogbo e pari me fe fa pari en to ba je ko won sin kin osun gbe si awe to je ni oje ori gba ninu osun yen tori to fi daju ni pe ka ti gbese si waju awa ta di awe lobirin abi are ngba ta ba pari gbese ka se mu awe yen ti situ shawel ka mu wa ta ba wa gba ba fa wa mo so nu seru mumti to ba je pe gbese yen ni oje ari san to ba gba ninu osun mi pe mefa ti ngba yi tinu osun bayi ti awon awarudu ti pa mi oka awon nkan to sele si mi ti pa mi oka ni oje nri igba won lo won bo ko fun naam wa amaini yujisi sawmu yawmi muharrifin wa an yawmi ashura nil am fasadi won wa amaini yujisi sawmu yawmu muharrifin ojo ni yawmu muharrifin awe arafa yukaffiru sana yo sana alladhi qablahu والذي بعده اتمام رتون فيني وعامين يجزي اوي اوجو عرفه يو پايسي ادو كان تو تي لو اتي ادو كان تي مبو يو پاري اون ني سوم معرفين اوي اوجو عرفه فواتا سيني عرفه بكنا وان يوم عاشوراء اوي اوجو كوا نينو اسون محرم تا ما پي ني كايو كايو تا گبيانجو تا گبا اون نه كابالي سوريري ويشرع صوم العصر ويشرع صوم العشر والشهر كاملا إذا كنت تبغي فالمحرم فاشردي واني بكنا باسني محرم يه اسم محرم ابي اسم تسو الهجة كاك براسي معرفين اولي برلاتون دي واري تيتي دي اندي ناين يه اين اكوان دي ناين يه سو تيه سو بمو كبه واني كوي ميوا tori pojo mewa yen lola ni won fi gbe wa pe won yusura o so mu la asiri so atawon to ba ka imushaku ata ba lo si idi nejo odun le ata jeun fe nti operan lo bi pe won yusura o so mu la asiri wa yusura o so mu la asiri wa sharika mila idha kunta tabugi fal muharram fasur o so muharram titi kayo kayo membe won taye ba gba o ta to lalafia ni pe oro kan na oro awon afa pelu o le gba gbogbo e tan abosun shaban woni fashurud o le so tele ra won to gba lo be osun muharram so bakana ti asura ta so woni fa in taktasir sum asharatan summa intahin wa in taktasir sum asharatan summa intuhin fa in taktasir sum fa in taktasir sum asharatan summa intahin
Fatasiatun ma ashiron wala dha kodi. Fatasiatun ma ashiron wala dha kodi. Oni, fa intek tesir, towe kakwara leo bako inu ti osun, kayo kayo yen. Sakba ojo ke wa, toriko mla nebi kwa tanebi promisi kwe, in istu. Tolombani ki ndi odu timbo, la asu menne tasi a, ingba ojo ke wa atojo ke wa, ojo ke sen atojo ke wa, subon anebi u digbanen. Lo fi jekwe inu sunna, ale gbojo kesan muharram katugba ojo kewa tasu a wa ashura tabi kasigba to ba je pe oba bo fun ojo kesan bo ka gba ashura kasigba ojo kokan laare so die ka gba tele to ni kilofa tori pa nabi ofe ka papo mura wa ti yahudi ati nasara mo so dun mo lo idi bi na yahudi ati nasara mo lo idi bi enti nteri oke bo latan tori be lo fi je pe won ni kilofa awon yahudi na e mo gba ashura yen awon e mo kirun ga tun oni wo nkan kala nabi fini a won mo gba we tun e jesari oni e jesari oni awon e mo se kini won mo fi irun gbon le won e si fa won to mo fi irun mu won le sugbon eyen mo gerun mu kitin o le yato pe irun gbon ti esin aluma nabi leyin irun mo e mo darun mu si sari awon e mo gba we won e jesari eyen mo jesari ke fi le yato awon mo gba asura ojo kewa sugba won e gba ida ojo kesin abojo kokanla eyin e gba ke fi yato si won so ro pa nabi o fe ka dapo awan fatashi atun ma ashiron walidha qad ile o ti pari be so nabi a'udillahi wa qudratihi abi allah subhanahu wa ta'ala gbugba won imam imam ninu ilu ti won do lori sunna olodum so yin de ni tiju o gbugba won to ku na olodum ba si dada fun wa ko wa mo se gbugba won ba awon paapa julo eyin te ko le to yi ekun wa loju topo o awon ke me latodun ta ti bere won o jari alo alaga fau atun lo ita ku ori ne fau gbogbo odun bayi koda awon mi ne mete pe a ti iguro won si nbo lani lani kan so fun mi pe eni kan e tun ti ko le pe won tun seyin kan so olodum ko ba si dada fun gbogbo yi be o n toro oni kobo elebun ola advice koda awon tun won safarada awon yawo eni kokan wa won safarada o abu fatima mi o mo tin yi o won safarada o olodum dakun ba wa ba seyin lesan o ani un ta fi sen fun yi o alo kan ta gbe fun yin pe ba se busy throughout Ramadan so alo kan ta sen fun yin esen yin bi asa won fa pe sawabi wa iyakum ala allah wada ni pari oro e mo je odola ko mo pariwo ki pe se rosun ori ri sabo ori ah iyan fi oponu re he ni ti ma nse be o tori le yan na tu ku o he e ri ko to bi se ri ko jare lana iyan fo oponu re he ni o so ara po nta ko sunna ne ni hadisi wa nu so yi muslim o koda ka da o pada omo tun won bi lo gba bakan na nijo kene won mo to bi jura won lo abun abasi ni te ba rosun lo la to won ke se ti ri pe kini ke loko reti mo so ah isin fun won ni pe amadda allah li ruhya olohun ke mo mo pa mo ni o tobi ko ba le clear si wa dada ni fa innahu li laylati allati rahaytumuhu ale jo te ri yen osun jo yen ni na'am jazakum allah khairan olohun ba ni sin lu ba ni so ni osun lore ati gbogbo awon yen wa nile na ti e ti n ba wa lo ohun to ku fe refe ti o fi di wakati kan ati wa lori afefe ambe lohun olohun mo sele ja so dundunu amen omo ya wa ni musulmi ti won ti ku le ka se olohun ba ni sa ori ji fun o olohun ba ni fe se won le tori ah won ti la nkan la koja o olohun ja wa ni o pasi ni amen to oju oko ti wa nsisi gbogbo awon to ba fe pe wa aroye ko afe ha gbogbo ebu ti nbe nle 0076039614 abi 0707 6259 9994 eni o ba ti pe wa wole ka so kale ti ba ti pe wa te gbara bayi to so ruko re ati bi ti n pe ko so number 4 to pari number to fi pe wa si waju ko to so nkan kan to ba ti ku legbe radio re aha now now wa alaikum salam wa alaikum salam muniro lati zaki nam number 4 to pari number 57 52 pelu ogun olorun oba a fun yin ni miki merin so miki three crown merin pelu ogun olorun kile ni fun wa now ko to ba je pe ta mosque ti e se pe nu mosque ni kini wa o le pon mi sibe alakoko niyan so ti o ni joko sinu mosque elekeji o le ka quran ni ori fóònù sóti yé wọlé ka quran ní orí fóònù bákanáà ọlọ́kọ̀ọ́ bá ti dada fún àti ẹtí mẹlágbárí rẹ obìnrin ti ń se opó lọ́wọ́ abẹ́ni ọkọ́kọ́ ọlẹ̀ ti ń se ẹ̀dá àtọ̀lák òun ò ní jáde lọ sí ìdìò
obi tin se opo okoko mi ati ira kiri ko ni lo le to dogba na oro awon ni mimo naam naam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh mami jami so ni agara mami jami o jami naam ki number meri dogba yi number yin number meri dogba yi number yin 89 34 Eyin na mami jami o a fun yin ni 3 crown miki merin kini bere yin so pelu ogun olorun lati Saudi boutique kini bere yin ma to e wa gba ni maktaba darul hadith number 20 and 21 ni kole shopping complex ni kola wole ti wa pelu wa alaikum salam wa rahmatullah wa alaikum salam wa rahmatullah naam abdul kile kwe Nous sommes là, Zaki. Nam. 40-33. 40-33. 40-33. Naam. Lati wa salam. Lati fiu Abdusalam. Naam. Lati bo. Number meri. Number yin to pari meri to pari number yin. 56 29. Pelu ogun Olorun afun yin ni koko se be kan ti onikoko orin kan se fun wa ti won gbadun ise Olorun ta n se ni won ba Olorun ko ma je se won daru o. Ko da mo to ko ale u da si. Bo gba te ma tin lu Olorun mo fun mo de yo fa won e mo ne. Amen. Naam. Naam. Salam alaykum. Wa alaykum salam wa rahmatullah. Abu Umar lo so lati Saki. Abu Umar naam. Saki. 76 29. Kini bere yin? Abu Umar pelu ogun Olorun ba. Tira adua teyan mo ji sa ta mo ji kita mo ji kata fini mo sagun ta ni mo kofo. Ti won ti tun si Yoruba, won ko ni Larubawa, won tun si Yoruba fe nti ogbon ki o ti omo ka ni Yoruba yen. Won to so tun lo re sibe. Latodo akọ Abdullah kan lawon ero Olorun kan lo ra 15 afun yin le yo kan be. Askaru so ba wa masa. Naam. Naam. Assalamu alaykum. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Mommy Azisa lati sale ro. Mommy Azisa. Naam. Lati sale bo. Number meri to pa number yin. Mami Ali mo lati Zaki. Mami Ali mo, awon iya wa ton ferin adua. Ki number to pari number yin? 3651. E dakun aro yin, awon adua tan fun yin e mo se, eyin ni ora nfani re. Iwe adua yin la fun yin na. E Mami Ali mo. E si ko awon mo yin ton ba ti jin la aro, bon ba n gbalẹ lowo kon mo ka, bon ba n fa bo kon mo ka, ton ba ti ha sori. Eh eh, so Olorun mo da gbogbo won. Amen. Amen. Naam. Hello. Wa alaikum salam wa rahmatullah. Oruko yin ah afawa agbo afawa yo awon e pasuba wa alaikum salam wa kadu mami umar lati Saki mami umar se mami umar to ti wole lekan se se yin dara o lati mo pa ki lo pa number yin 7192 pelu ogun Olorun tira askaru ti won ti kon laruba wa won tun si yoruba won to so tun mo re sibe te mo jin le ba ti jin lojumo e mo sa te ba ti kiran so ba te ni ro le ne ke ba ti ki magribi tan so to ba je pe eyan se loro yin e mo ka naam wa alaikum salam wa rahmatullah wa alaikum salam eh ko le gbe radio afa wa alaikum salam ah e gbe radio to kuro yan ni o je ki wa ni o e ti wa pelu wa alaikum salam wa rahmatullah Naam. Wa alaikum salam wa rahmatullah. Basi tari ke so pe lo so lati Saki. Basi ti ari ke so pe number yin 76 73. Pelu ogun Olorun ti askaru kene omo je tin se loro kankan fun wa. A ke be kin re ni. Jazakallahu khairan. E ri pe la mo fi pe mo ki wa tele tele loni a fe gba kiki da wa ki wa. Wa alaikum salam wa rahmatullah. Naam.
Dadi Ahmad lo nso lati Songo. Dadi Ahmad, naam, jazakumullahu khair. Number yin 8123. Atkaru wo to ba ti ni fun yen, tani yen ba tin ka omo gbalada, a fun yen ntira atkaru kan. So. Ora. Naam. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi. Madam, Opelo Yaru. Omo Yemi, naam. Along jomo ye gbo wa. Number to pa number yin. 9454. Pelu gbo Olorun ti ra askaru. An fun yin ni don ko afa kila mo ka kila mo sa. Mo wa wa ku wa ki mo po ko aljannu. It an nabi feel it direct from source. That to do an nabi. Confirm, trusted and tested. Na lele. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi. Mommy Ibrahim Al Arabi, naam. 1963. Mommy Ibrahim, afin enter askaru. Eda ke mo ja foju kere re o. O ta wa fin dun ni o. Naam. Wa alaikum salaam wa rahmatullahi. Ah, o ja ni o. To, o si tu kule. E wa pelu wa o. Wa alaikum salaam wa rahmatullahi. Mukhtar Kokola lati Saki. Naam. Mo fa bere pe eh edi ni awon ta pe 30. Naam. Naam. To awon kan wa ko je pe awe won ti pe 30 lana. Naam. Ke lo ma se le ni. Awe Ramadan won o pe 30. Eyi ti won gba la koko yen, won fara na gini ninu sunna. So ti won koda ton ba jeun loni won daran ni waju Olorun obe eleda wa. So won bodo gba awe loni. Ala koko ti won gba ni won ojunu. So ti no wa baba kinu lola 4300 number yin 43 kile pe 4300 pelu golo on tiras karo didi kan fayin na now hello hello wa alaikum salam o sabi de umu le pai ta umu le khair umu le khair naam number to pari number umu le khair number men 9455 abi 59 now tiras karo didi kan e wa gba ni maktaba to darul hadith ni kole osu shopping complex number 20. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi. Abdul Malade no so ra ba kunite ni kan. Naam o Malade atakunite number to pa number yin. Ben. Naam number to pa number yin. 00 00 eno eno pari na ko. Okay. 227. Ode Omolade afun ni last caru kan tolon ba ni ewa pe eyi ta nfun yin mo di ade mora o mo gbogbo ku gbo o ade mora agbekole agbekora isokuso ni o ko yi sabi anabi tin sasokora o gbogbo adisa buda jana ton gbara le iro ni nbe nbe o oja ton nta ni won fe ta fun yin o so tiye aha mo mo fori awon lai sale amore kusin kankan ti o sele npa awon ileye o naam. Assalamu alaikum. Wa alaikum salaam wa rahmatullahi. Abu Abdullahi lo pe lati Shakin. Naam. 9957. Naam. 9957. Naam. 57. Tiras karu ka fayin na. Kile ni fun wa. Gege ba ku ko. Ibere mi ti mo fe bere ni pe. Naam. Kilo de so fi je pe enu exam ko ko. Ba se kere mo ri a baba yi pe e ma mu de ti agbawe tabi atunu awe e ma mu kale. Enu Islam ko. Àwọn tí ọ̀fẹ́ tẹ̀lá nẹ́bì tí wọ́n fẹ́ gbéra wọn gajupo wọn lọ tó fẹ́ kílé omi wọn àwọn ni wọn tẹ̀lá nẹ́bì a sì lè fẹ́ kù látà ẹ àmọ́ rẹ tí wọ́n ya pa ẹ̀sìn náà ni tó jẹ́ ọlọ́run jẹ́ gbowó sórí rẹ kò jù bẹ́ẹ̀ lọ. Haruna naam kílọ̀ parí nọ́mbà yín. 1825. Naam tiras karu kan fẹ́yìn náà. Ibeere yin. Mo si bere mo kan ni ki nai. Naam. Ayo si ko yan meji ta fe fun bayi. Ta fi ko lere to. Ti won e ba fe kun wa lo. Gbogbo Friday la fe lo high. Assalamu alaikum. Wa alaikum salam. Wa alaikum salam. Dawo da ni gbe lati Saki. Naam, Dawo da lati Saki. Naam. 6911. 6940. 01 40. To. 0140 46 pẹlu gbo Olorun afẹ nentira askaru kan e dakun mo ja foju di o awa o ni nkan mi tan ta ba ni nkan mi nkoro tan to yato Olorun o biwa lali kiyama si lewo si ti. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Afẹ gba ebun kini e soruko yin
Abibulai lo do solo lati ba eh Abibulai ke o pari number Abibulai to pari number yin na number me to pari number yin eh eh 74 74 58 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 70 45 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